to you, oh, ayan fe ade ayo mi de ajana ku orire ojo ibi o sodu eyi o todun to nbo abe ninu owo abe ninu ola abe ninu igbega abe ninu aikubale oro tomo tomo mama ire oluwa ire oluwa oni doku mu e lowo o ni rohun gbe sonu bi o se bi omo o ni suku lori omo o ni jeya o ni mo koro lola olorun oba happy birthday to you o ayan fe ade ayo ma ni fase yen ya ewa re o ma ni baje loju omo araye owo re o ni kosale apo lola olorun oba ile karo ijibiti to wa yi wa kero ko dele o ni tajo gbe sajo lola olorun o ni yawere oso gbe bi o ni jeti e lola olorun oba happy birthday to you o ayan fi ade Dr. Martins lo ni ma kiyo o ni ma kiyo pe wa dolowo wa dolola wa jeyan pataki lawujo lola olorun oba o ni o ma ni tajo gbe sajo o ni bugije o ni aye o ni ti bi omo mu e o ni o ni mo koro oju re o ni fo o ni ewa re o ni sokukun loju omo araye lola olorun oba happy birthday to you o ayan fi ade Dr. Martins lo ni nkiyo o ni nkiyo dele baba re ya mi leti inu re omo ajanaku o lekan oba to ma merin soko ti je omo erin bubu mbuke erin afairoko yagbado omo mu wa ro oba omi dun joba oke omo ni musi agina kan oru birikiti birikiti omo oluwa sape ola won de gboyigbo we mo fo pe mo de wo pin iwo pin elele omo modu kogbolu omo agoni ibu omo ibedu omo agbe ire loju owo ri ire loju re o ma ri loju aye re gbogbo ire nire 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 yo ma wole to wa ire a ma wole to wa nile Cairo Egypt wa rire gba lowo okunrin lowo obirin ajore akun ajore oni dibaje lola olorun oba happy birthday to you o ayan fi ade Dr. Martins eyan re pataki pataki ohun lo ni ki mo ohun ki o pe ayo mi de ajanaku wa ri ba ti se o ni ku ni rewe rewe ibi o ni je ti e o ni o sodu eyi o todun to nbo wa se tomo tomo ninu ayo ninu igbega ninu aiku baale oro tomo tomo happy birthday to you.